Da-di-di-di-di-di. C'est un jour que la femme a gardé. Un bon nom. Canada, wakati kan na ni ṣugbọn yo gbona to ba ti di ago mẹfà bo gerege la ma bere gbogbo ni te ti reti emi mimo loruko Jesu lati nu aye mi Olorun ma ba wa pade o ma se ifisile pipe lorun mi ni ti an korira ni isoru to na mo pe te ba ti se isoru eyin o bo e dupe ni gbogbo orilede te wa lowo lowo pe oluwa o se tori po je ko run o da loju mi ni iseju yin oluwa o se gbogbo en lo gbe nu ago ara to ba ti lasiko te yin o sun ye ko ni gba idi ni yan to fi je pe asiko te yan ba sun ni ota ma n wa lati fun epo sinu alikama e jabe sin lo dupe lowo olorun pe oluwa o se oba awon bo se ayirayi o se emi mo se e se are o ye je awon ti o ti yi e fi fonu pe won pẹṣọ oru bẹrẹ won dide nle wakati kan na ni ko gbona oluwa o se ejabe sin lo dupe lowo olorun emi mi mo o se o ayerayi o se leyi o ni wasu re pete oro olorun ti mo ba ti fi lo na la fi gbadura na na ni wasu re ejabe sin lo dupe lowo olorun oluwa o se oba won bo se ayerayi o se fun anu ati ori ofe nla eja ma dupe lowo e eja ma yin pe oluwa o se nitori ko tun ta miji o fun mi lori ofe lati le dide nle eja bere sin lo dupe lowo olorun oluwa o se o emi mo o se o eja ma yin oluwa o se ope ni koko ma duna tori pe lori oni ma ri segun mi lori oni ma ri dande mi lori oni ma ri tusile mi eja bere sin lo dupe lowo olorun pe oluwa o se o oba awon bo se o ayerayi o se o eja ma fi emi more han pe oluwa o se emi ma yin o eja ma dupe lowo olorun eja ma dupe lowo olorun eja ma dupe lowo olorun pe oluwa o se oba awon bo se eja dupe tori gbogbo re to de mi toro jadana tori pe gbogbo gun tan fi n ja mi lojo loja tori pe o tu asiri en tin be ndi oro te ba pari soru tan e ko so fun ati pe ti adura ba gbona daada to ba sun o gbodo ri nkan ye o gbodo ri iran ti adura ba gbona be ni iran to de ri gbo lenu mi ni aro yi iran to ori ki itori fun ara re saye ara re ki segbe iran ti mo ri si o ki segbe iran ti baba woli la kan ri si o tori wi pe ninu ala ati iran teyan ba ri fun ara re yo fi asiri han gidigbe bayi
en tin be di oro aye re yo fi han bo se fe rin yo fi han ibi to wa yo de fi han igbese ko to fe gbe so iran to ori ke segbe iran ti baba baba nla iya nla woli kan ri si o to oba le ran si ara re to lo ba mo fara han bo se fara han joseph to ba mo fara han o bo se fara han won daniel be ni ma dupe lowo olorun ma dupe lowo olorun ma dupe lowo olorun ki woli to mo iran si o lo ti ran si ara re o mo pa ti o tin lala ni o tin lala to lato mo odun merin elomi tin lala lato mo odun meta be ni e mo pe o ala lo mo mi la to mu ko mo ke e ri omo mi o ye ko so nitori ko ni le so idire igbadura mo fe ko oru oni to ba pada fi ara lele o le mo ju iseju marun lo sugbon mo fe ko ri isipaya niro eyi to riri tori gba ti mi gbadura loru ti bi bayi pe isoru ti mo lo se fa oye Oluwa ni so fun won wipe awon kan ma ri iran ti to je wipe won o riri ti o deru ba won dire to ba ti ji sare ko sile ona abayo aye Oluwa lo ma fi awon eniyan kan presi ni dupe ni owo Olorun mo pe Oluwa o se Oluwa o se tori pe mo mo pe o gba mi Oluwa o se oba awon oba o se o aye ra yi o se o eja ma dupe ni owo Olorun eja ma awon omo dupe ni owo Olorun dupe lori oko re dupe lori idile re dupe lori ise re pe Oluwa o se emi mi mo o se aye ra yi o se eyin atoko ati yawo tejo wa papo ninu bedroom yin e du ope tori wipe kini esu Olorun o ti gba kesu o ja enikan gba ogun idile o ti ja enikan gba ile yin o ti daru dupe lowo Olorun bo to ye pe oko e sawo kokoku o le fun o aye are sa lo fun o dupe lowo Olorun tori pe ofa kan ni tori pe loru oni Olorun o de pa yo ba ofa ye wi bere si ni dupe lowo Olorun dupe lowo Olorun gbogbo ise ti an fi oru ilu ye se ti won ti ji daji bayi ko to taji e tete kan mo e ti won lo kan ma ba ngba mo ngbadua lo Oluwa ni wo eso ti an kan pa tori e nikan so fun wipe ni oni na ma tupe ni ye ti lala riri po ohun fowo ragi o wa wo kankan ti won kan mo Oluwa ni ye ti riri Oluwa ni pe so fun pe loni aro e lo ma ri tu sile dupe lowo Olorun dupe lowo Olorun wa ni pe ewo ni e lo efe safefe ki lagbaja o to ji ko oru ogun bayi ni ko mo ja iwo de ti mo lalaye ni bi to wa oru na ni oru kilode to sun to ye pe oni fo gbo oni gbo ti fe gbe lele o ti mo rira re pada Nigeria won ti mo pe pe lagbaja omo lagbaja o oru odo yin le wa bayi o ogajo le wa o ogbodo wa loju oru ni ya ki iseda re la fe ba soro bayi won ti mo Oluwa ni pe opolopo yin wi pe oru odo yin na fi ja dide oya to lo sise fun mi lo tu awon omo mi sile o se ran Mose be na lo ran mi fun eyin ran akoko yi oye ma dupe e ma dupe e ma dupe lowo Olorun pe Oluwa o se nitori pe o ka meye Oluwa o se lati le dide nle se ri ori ofe kan kokon ni na ko le dide nle ko fe gbadua ori ato fa wadua pe a nse losan ko le dide ori ofe ni ma dupe lowo Olorun Oluwa o se o Oluwa o se o Oluwa o se o Oluwa o se dupe dada lowo Olorun Jesu Oluwa wa amen wa lo toro fun idariji ese ese ni mu keyan ma ri Olorun eri mo so ninu wasu mi lana eyin ti e wa pelu mi e wo nti Olorun to wa si lana ye o le ti hun owuwo owo ohun okuru lati gba wa sugbon ese ati ase dede wa iwo na toro fun dari jin ese eri oro Olorun de so wipe ta ba ni wipe a o se o ni antara wa je ni o ni otito kan ko si ni ahan wa toro fun dari jin ese Oluwa dari jin mi boye se awon ran mi ti e ni o je toro fun dari jin ese Oluwa dari jin emi mo darichin ayeraye darichin Olorun o ya darichin oba awon oba darichin loruko Jesu Olorun o ya darichin mi ma sun o orun to fe mo kon ye gba oju e Oluwa darichin Oluwa darichin Oluwa darichin Oluwa darichin Oluwa so fun eni Oluwa so fun pe enikan ti wa o wa ni online yi Oluwa lo kara fe ori ti bi ipari bed be lo gbe phone lowo phone ye ti a fe mo gbon ti fe mo bo yin ko ti kara so nu Oluwa ni ko oji Oluwa ni wi pe ogun ti o fe ko gbadua ni Oluwa ni ko laju e ko gbadua Oluwa ya darichin Oluwa ni omo sun tori pe to ba sun nkan mi le sun mo lara Oluwa darichin Oluwa darichin tara ba wo le yen fi le ji loganjo lati gbadua gbogbo awon to lase yori ninu bibeli oganjo ni wo fi sere lo wo gbe aye Abraham e ba tan fan lo wo gbe aye Jacob wo oro Olorun so pe wa dide loganjo oni wa de gbadua o ya ma Oluwa darichin Oluwa darichin Olorun darichin emi mo darichin Oluwa darichin Oluwa elo sile kun ye Oluwa darichin Oluwa darichin Oluwa darichin Oluwa darichin Oluwa darichin gbogbo ese yowu ti mo ti le se si wo Olorun Jesu Oluwa wa amen o ye ja lo gbadua agbara to ya mi si mimo loni Oluwa agbara to fi ya yato run si mimo Oluwa fi ya mi si mimo loruko Jesu Olorun o ya mi si mimo agbara Olorun o ya mi si mimo Oluwa ya mi si mimo mo gbo ti n korin ye ni bi e ba ti n korin e be da wa nu o mo ko Olorun
so da won oke igani iwo ni mo fi ope mi fun tani o tani won tun gbega o bi ko se baba loke tani won tun fi gbogbo ope mi fun olorun o olorun so da won oke igani iwo ni mo fi ope mi fun e be gbagbe iya si mimo la wa ase to fi yoru aye atorun si mimo oluwo ya fi ya wa si mimo oluwa si ya wa si mo si yo olutunu orun fun ore atagbara re anko haleluya aya oya oluwa ya wa si mimo agbara to fi ya aye atorun si mimo loni loruko jesu olorun o ya fi ya wa si mimo agbara ya fi ya wa si mimo jesu oluwa wa amen to ba ni bible lodo gbe to ba ni sagbon ti mo fe kayi mo wa ninu we matthew ori keta mo be lati ese ikewa oni ati ni siseye pelu ati fi akele gbongbo igi na nitori na gbogbo igi ti ko ba so eso rere a o kelule a o si wo ju sinu ina so ngba bayi ese kokanla looto ni emi fi omi baptism yin fun ironu piwada sugbon enikan ti o poju mi lo nbo leyin emi bateni ti emi ko to gbe oni yo fi emi mimo ati na so gbo bayi oni yo fi emi mo ati na baptism yin mo gbagbe igi ekan o oni wipe ati nisisiyi ati fi akele gbogbo igi na gbo nitori na gbogbo igi ti ko ba so eso ere a o kelule a o si woju sinu na ijo eto se nilo ina emi mimo o wa laye wa daada pe ina eto hun so yi o enikan bo eni ti ohun oto bata re tuju anlo soro ni bi eni ti yo fi eme so gbo bayi eni ti yo fi eme mimo ati na baptism yin idire aye ti o ba ni ina ninu awon igi buruku ye ni o mo dide nbe awon emi ajeje a ma farahan nbe eru eni be won a ma damu aye won le gori ele loni kan gbese re lolola won le gbin elesi loni kan tori pe gbogbo eda laye yi lo gbodo sun olorun ti da ki orun ma gbo ara wa ti orun oba ti koyan laarin ojo meta ko ro orun sun laarin ojo meje eri awon mo lera o je di mo fa wi pe ro yan be ti nsun mo ku okan lajule eri gbogbo nature re o sun pe ko rest no fi ma se to pe awon ti ba fe mu lati beye won ma de apate ibe ni apatension ti ma wole eri ifunpa giga ibe ngba ti oba ti ro orun sun ifunpa re o mo ga ni mo gbadura lori platform yi gbogbo eyin ti won fi ogun ifunpa giga ja to je wi pe bp yin ni se lo lo oke loruko jesu ina ye na ni mo ran lati oni lo o ya ki ogun aisan ye ko se laye yin ko bere si ni pada wale inure a wa fe lo gbadura ko si ta fe gbadura e koja ina emi mimo lo mo pe yara re to wa so po ti wa nu le re bo si di office ni ina emi mimo lo nilo to ba ti ni ribo mi ina emi mimo iru aye be won o mo towo bo ni ere iru aye be yo ma di jenjo fun woli ni iru aye be kadara ta yo mo be yo wa loju kan na ni idire e pariwo oruko jesu e pe emi mo tele oluwa o ya mo nilo ina emi mimo ina emi mimo mo nilo bayi oluwa ya dana ko to wa kule lo ina ye idire to ba ni to ba ni owo to ba ni nisin o le na o ni 1000 o le na 1000 so ina emi mo to ba ni iwo na lo lo ta ba de kuri ta ti fe lo idire la oju e wa oluwa da ina emi mo sinu ina emi mo ya wonu dile mi wa o ya wonu aye awon omo mi wa o ya wonu aye oko mi wa ina emi mo o ya ma biore fun oluwa da ina re sinu be oluwa da ina re sinu be mo nilo ina emi mimo loruko jesu ina emi mimo o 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 loruko jesu oluwa da ina sinu aye mi loruko jesu oluwa da ina sinu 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 mi ina emi mimo o ina emi mimo o lo nsele wa wo komo se mo ina emi mimo o emi o reyin eyan mo o ina emi mimo o oluwa da wa ba mi ji pada baba mi yi pada o ti gbe ko loju wa mi gbe ko face bi se mi se wa gbe niye bo baba ye se
Oluwa da ina sinu me loruko Jesu ina mi mimo o Oluwa da sinu me Oluwa da ina loruko Jesu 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 ina Olorun o ya wo inu aye mi ina mi mo ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu aye mi ina mi mo ya wo inu aye mi ina Olorun o loruko Jesu Oluwa da ina mo nilo ina mi mimo mo nilo ina mi mimo loruko Jesu mo nilo ina mi mimo Oluwa da sinu aye mi mo nilo ina mi mimo loruko Jesu Oluwa da ina re sinu aye mi loruko Jesu ina Olorun o ya wo inu mi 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 loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina mi mo ya wo inu mi ma bere ina sori se ni ma bere ina loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi o ya gbaje kinu ina Olorun o ya wo inu mi loruko isale lo ti ma change ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu e ma binu o ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu ina Olorun o ya wo inu mi loruko Jesu Oluwa dana re sinu aye mi ina mi mimo o ina mi mo ya ma jo ninu aye mi ina mi mo ya ma jo loruko Jesu ina mi mo ya ma jo loruko Jesu ina mi mo ya ma jo aye mi nilo ina re ma so to li kaya mu se de kaya bi ina mi mo ya wo inu mi Jesu Oluwa wa amen oni igba ta gbaro Olorun de bi tojo Pentecost sa foju sona pari tori won ri emi gbaran agbara ran agbara Oluwa ran agbara Oluwa ran agbara Oluwa ki o si baptisi wa Oluwa o ya se ribo mi na fun mi ori o ni enikan bo eni ti emi o to ba ta re tu Olorun lo ma se riyin bonu ibu ina eri Oluwa aye mi nilo ina mi mimo awon omo mi nilo ina mi mimo oko mi nilo ina mi mimo ise mi nilo ina mi mimo Oluwa o ya da ina sinu aye mi ina Olorun o ya wonu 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 aye mi loruko Jesu ina Olorun o ya wonu aye mi nilo ina loruko Jesu Oluwa dana mi mimo sinu aye mi loruko Jesu Oluwa dana mi loruko Jesu ina Olorun o ya wo inu aye mi loruko Jesu ina Olorun o ya wo inu aye mi loruko Jesu ina Olorun o ya wo inu aye mi nilo ina jima sotolika yaba sotolika ha Oluwa ina da re mo asete kala Oluwa ina mi mimo mo nilo ina mi mo ni ko ma bere fun to ba ti le nilo ina mi bo ba ti le ne o ti ni ogun aye raye nu Oluwa ina ni ko da sinu aye mi loruko Jesu ina mi mo ni ko Jesu Oluwa wa amen opo loni enle owo enle elomi le fisa titi to fi rigba to fi wa lohun sugbon to ye ko koko le e gbo nti eli ti Elija so fun Elisha ni Elija so fun Elisha oni wipe oni pe ki lo fe Elija Elisha ni pe o fe ilopo meji agbara ah Elija ni tun obere ye n to soro ni toro ti mo wipe teyan ba ti le ni ina emi mimo iya o le je mo eri I okunkun o le fi ya je mo e wo gbogbo awon ton fe fi iya je arakunrin te je baba wo li ye e wo bi ina nu aye baba ye ko se doju ti won eri to ba ti le ni ina emi mimo won o ni towo bo se re mo to ba ti le ni ina emi mimo won o ni towo ba yi e mo won ni ri ipin re pe mo awon to ba fe na wara ma san pa won ni loju ese Oluwa ina emi mimo ni mo wa fe bayi lati le gbe ilu ti mo wa yi awon ayole lenu yo mi lenu ina emi mimo ya wonu aye mi Oluwa da ina sinu mi emi mimo da ina re sinu mi aye mi nilo ina ni ina emi mo ni mo nilo Oluwa da ina mo re sinu aye mi re makaya ma so toli kayaba ha Oluwa da ina sinu aye mi Oluwa da ina re sinu aye mi Oluwa da ina re sinu aye mi Oluwa da ina re sinu aye mi ina emi mimo ma so be Oluwa ina ni mo fe ise mi o ya je ki ina emi mo wo be lo aye o ya mo daruko awon mo re aye Tolu aye Debora aye Rebeka o ya gba ina Oluwa mo ti ju ati daruko oko re daruko mo ko e lori pe aye oko mi gba ina Olorun loruko Jesu o ya gba ina Olorun
Gabriel o ya gba ina Olorun o ya aye omo mi o ya gba ina Olorun loruko Jesu aye omo mi o ya gba ina loruko Jesu e gba ina mimo iseda awon omo mi o ya gba ina loruko Jesu o ya ina Olorun ko wonu ile mi wa ni ina mi o ya wo inu aye mi ina ni mo nilo loruko Jesu ina ni mo nilo Jesu Oluwa wa amen mo pe eru jeje gbe mi wo so mi dina o mo ta mi lowo eru jeje gbe mi wo so mi dina o mo ta mi lowo eru jeje gbe mi wo so mi dina o mo ta mi lowo eru jeje gbe mi wo so mi dina o mo ta mi lowo eru jeje mo bi be yara re gbe mi wo so mi dina o mo ta mi lowo eru jeje gbe mi wo so mi dina o mo ta mi lowo so mi dina o mo ta mi lowo so mi dina o mo ta mi lowo so ko mi dina o mo ta re lowo so mo mi dina o saya mi dina o ina ni oya mo pe ina ni ko wonu mi ina olorun wonu mi ina olorun o ya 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 wonu mi ina o ya wonu mi ina o ya wonu mi ina olorun o ya wonu mi ina olorun o ya wonu mi ina olorun o ya wonu mi mi o fe kaye mi o wa bakan na mo loruko Jesu oluwa da ina re sinu aye mi oluwa da ina re sinu aye awon omo mi loruko Jesu oluwa Jesu oluwa wa amen won ni eru yo pa won emi ajeji won a fi iberu bojo jade bawo na se le fi iberu bojo jade nigbati ni emi mi mo ba de ni eyin na ewo te yen ba ju na si gbo kan sin awon emi ti ajeji ti wa nu gboye boye mi ejo ni boye mi eku ni boye mi akeke ni bi won o ba ku o won arun mo be e to ba lesi atete sare idi re mo ri enikan to wa ni olai pelu mi nigbati o ba gba ina olorun awon emi ti an ta ti an ra ninu aye re won ma sare jade lai jade won ma ri ku he ni e pariwo oluwa da ina re sinu aye mi bi na ba denu aye re nta ni ki kadara ti ayan mo re ko lo se ni gbogbo orilede to wa o ma se oluwa da ina sinu mi aye mi nilo ina mi mo re makai ma so to li ba ha ina o ya wo inu mi ina mi mo wo inu mi ki mo ba wa bakan na ma oluwa da ina re sinu aye mi ni mo ba wa bakan na mo danu si mi o baba oni danu sinu mi o Jesu danu sinu mi o baba danu sinu mi o Jesu danu sinu mi o baba kemi ma se wa bakan na mo danu sinu mi o emi mi mo danu sinu mi o Jesu danu sinu mi o baba danu sinu mi o Jesu danu sinu mi o baba ki mo ba wa bakan na mo danu sinu mi o emi mi mo danu sinu mi o Jesu danu sinu mi o baba danu sinu mi o Jesu danu sinu mi o baba ki mo ba wa bakan na mo danu sinu mi o emi mi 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 mo danu sinu mi o e so fun olorun ni aro ye oluwa da sin oru yi to wa da ina sinu mi emi mi mo ki aye mi ko mo ba wa bakan na mo oluwa da ina sinu mi ki aye mi mo ba wa bakan na mo oluwa da ina sinu mi loruko Jesu aye mi nilo ina oluwa o ya dana re sinu mi loruko Jesu aye mi nilo ina oluwa ina mi mo mo nilo mo to ya o ya so mi dina ina ni mo nilo mi emi mi mo ispe mi o ya dina oluwa o ya fi na dapo mo ipin mi ina olorun o ya ko dapo mo ipin mi oluwa ya so mi dina ina ko se mu fokoko ina ko se mu ina e mo ni tu aye e mo loju orun ina e mo ni tu aye re mo loju ala oluwa gbogbo eyin te nje nje oju orun e bere ina ti eyin se nje nje oju orun awon ina ti awon alagbaji se okoko ti we se jise fun yan loruko Jesu ina ni ko bere ina emi mi mo ni ina to ma ja kaba ti won gun ti won gun wonu aye mi ina to ma ja kaba ti won lo wonu aye mi loru yi oluwa da sinu mi da ina re sinu mi ina ni mo bere
Oluwa so mi dina. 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 Ina ni ko ma bere bi so wa. E me mi mo ya so aye mi dina. Ina ti o mo aye mi ko loju kan na. Ina to mu lo si oju orun. Ina mi mo to mu lo soju ala. Ina mi mo to mu lo soju orun. Ina mi mo to mu lo soju ala. Ina mi mo to gberin. Oluwa so mi dina. Oluwa so mi dina bi ina ba denu aye e wa sun. Pelu wa su pelu ifokanbale ti na ba de inu aye e wa la la rere bi na mi ma ba de inu aye e wa la rere to la wa si muse loruko Jesu ina ni mo bere oluwo ya so mi dina oluwo ya so mi dina oluwo ya so mi dina kaye mi mo ba wa bakan na ma omi ara eji ara mi oluwa so dina oluwo ya so mi dina emi mo ya so mi dina ki mo ba wa bakan na ma ina ne ya seda mi gba na aye mi o ya dina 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 Jesu oluwa wa amen omo bere kan woju oluwa fun odun mesin mo ti gbadura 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 leyin bi odun meta ti mo to ti lodo mi mo ti gbadura arojutu e emi olorun so fun mi wi pe iti ki lo ma bere fun gba ti mo ba ti mo lo nu adua oni ko ma so pe oluwa ko so ohun di ina oluwa ko so ohun di ina oluwa ko so ohun ah ewo olorun po ni agbara a ba bere si ma ni to ba ba ti wa nu adua o bi ba le adua oluwa so mi dina ni ko ma wi o bi mo ba le adua mi ba ba ni pe yin eye gbadu owo oluwa bukun mi oluwa so mi dina ni ki wo ma so o bi ba leyin eye gbadu abo o sa mo ko oluwa so mi dina mo ti so fun bi ma da ba emi ati ta ba jo dadu agba oluwa so mi dina ni lo ba di ojo kan bo se laala ni ye gbogbo osela lo lo ni ikeji ikeji ye ni lo ma ran wonu ogun gbogbo osela laye lo ni ikeji oni lo ba ri eni ye ni ba nbo o lo ri po na ni oni ni ba bo o lo ku die ko wonu aye o o lo ri po ina ina kan se lare ni o le ru ti ba wi pe so lo lo tun jona yi o lo wa expect keni yo jona kuru gbe bi na se njo lo lo won le so mo o le ni o mo jona oni bi na ye se joto oni bi na se wa jo lara re to ma jade o lo wa ri pe o wa fine o lo wa fe lo wa bere si ni re ni so re ni se ko se taji ni ye iye ni pe ogun ti e fi pe iseda re lojo na lara re to tori ninu emi ye nigba to ma pe osu keta o koja si ipo loyun o loyun o de bi mo e je a lo gbadura mo nbo ni be ye kokko dinana toro o ma fi na le gbogbo ofa opolopo yin te wa ninu oki lo je pe ati bile ti gbe ofa lo ofa ye lo wa nsise eri ofa ye lo wa di akaba gbogbo atan ba ti fe pe yin won wa so pe o ye pe lagbaja nitori pe eru eru won be lagu ara yin nitori pe nkan won wa lara yin ọpọ ilẹ o mọ elomin gba ko to de wi pe o bo rin ajo tori ye o kọdun marun o kọdun mẹwa na ti ma pẹlu mi ke se ki iseda re se to ma gbe ni ibi tan bi si pe iseda to ma lo fun rin ajo ni eri omo iya kan bi mo owo wa lo yewo o je ibi tan ti mo yewo eri iyawo kekere ni awon orogun re bi merin wa tele lati lo gbe omo je yewo ni ibi tan ti mo yewo ye mo wo kini ese n ta ye omo nigba tan ba yi oye omo yewo eri baba tan lo yewo nbe lo ba jise fun won olomo te wa yewo yi o o lo nikan lo ri laarin awon oyinbo o la awon oyinbo ni an sumo o ona oyinbo ni an sugbo mo yi o o lo wa ri to oyinbo po ah olomo te gbe woni yo mo logo laye o oni koda o logo re o lo bori ti gbogbo omo ti ati binu odile bi omo ye ti rogun enu eri tawon rogun merin ti ti saaju re nle oko sa awon ayaju tawon le ki omo kan ko wa ma lo kontiro awon omo tawon to je njo ibo njo ni ya re dele na ba orogun merin se fun mo ologo ni ye won omo ologo omo kuro laba omo ologo omo kuro laba omo ologo omo kuro laba to ba wa ri oyinbo to ba wa di akoko tawon ibo ba lo ra koko ni kakiri agbegbe ti mo ba ti wa foju kan bayi wahala ni oni wa mo ba sere oni wa mo ba se gbogbo e laba to ba ti foju kan bayi won awon oyinbo so pa won oraja e wo bi to ti je ko mo lu ayan mo wọn a ní pé ọjà tó bá ti ní káwọn ọrá làwọn ọrà nítorí pé wọn dá yí ẹ dúró kò dẹ mọ nàdúrà ẹjẹ àgbàdua olúwa sọ mí di iná agbára ẹmí mímọ jẹ kí ayé mi ó di iná ayé mi ó ya sọ di iná mo fẹ di iná ẹmí mímọ ní òru òní olúwo ya sọ mí di iná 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 iná ẹmí mo ya wọnú mẹ iná ẹmí mo ya wọnú mẹ iná ẹmí mo ya wọnú mẹ iná ẹ̀mí mi mo ya wọnú mẹ iná ẹ̀mí mo ya wọnú mẹ iná ẹ̀mí mo ya wọnú mẹ iná ẹ̀mí mo ya wọnú mẹ
Ina ni o ya wo inu aye mi. Ina o ya wo inu aye awon omo mi ma. Ile kaba. To ba tin gba mo gba fun idile re. To ba tin gba mo gba fun aya re. To ba tin gba mo gba fun oko re. E mo gba fun awon omo yin. Oluwa ogun ti mo faye mi ja. Ina mi matan mo mi o se ni ja. O ye gba ina ye. Loruko Jesu. Oluwa ya ina Olorun ya wo na mi. Ina mi mo ya wo na mi. Ina Olorun ya wo na mi. Oluwa ya so mi dina. Emi mo ya so mi dina. Ememe ba. Oya wo na mi. Ina Olorun oya wo ina ya wo na mi. Ina mi mo ya wo na mi. Ina ya abere na ye wa go mefa girege. To ba wa da go mefa girege sa go mefa bo. Awo awon ina ni se. Ma pe Oluwa so mi dina. Oluwa je kin dina. O so ko se wo oro re lo so be. Wi pe o fi na ti emi mi ma se ribo mi fun mi. Oluwa ya ri mi bonu ibu ina emi mi ma. Oluwa ri aye mi bonu ibu emi mi ma. Oluwa ri ipe mi bonu ibu emi mi ma. Oluwa ri omo mi bonu ibu emi mi ma. Oluwa ri fola sade bonu ibu emi mi ma. Oluwa ya ri Timothy bonu ibu emi mi ma. Oluwa ya ri oya ri Olapade bonu ibu emi mi ma. Emi mi mo ni mo bere. Oluwa so imi di emi mi ma. Oluwa ya ri emi mo bo inu o me. Oya ri mi bonu emi mi ma. Loruko Jesu. Mo fe di emi mi ma ni oru o ni. Emi ninu ile mi o ya di emi mi ma. Inu Olorun ya ko tan. Imali o ya tan. Imali Olorun o ya tan. Emi mi mo ya tan. Emi mo ya ma bere fun. Iseda mi o ya di ni emi mi ma. Ori mi o ya di ni emi mi ma. Loruko Jesu. Oni anointing follow me. Let the power of the Holy Ghost follow me. Anointing follow me. Emi mi mo o. Oya soya. Wo inu e. Oya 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 wo inu e. Let the power of the Lord come down. Let the power of the Lord come down. Let the power of the Lord from heaven come down. Let the power of the Lord come down. Oya ma so pe ina so kale similara. Emi mi ma o. Oya so kale similara. Ina Olorun oya so kale similara. Ina Olorun oya so kale. Oluwa so fun mi pe awon kan tin file. Ina Olorun oya so kale similara. Fe ti e lo nilo. Da okan re papo me ni to ni orun ati aye. Da kore po mo omi ni omi ni science da kore po mo oya ina Olorun oya sokale similara loruko Jesu ina Olorun oya sokale sinu ago ara mi loru oni ina mi mo ja sokale si ago ara awon omo mi ni oju orun ti awon omo ye wa oye mo gba ina gbogbo omo ti tafa loju orun mo ji won tori pe won lo school arola mo wo ni ko mo pe ina ina mi mo ya wonu wonu pe won lo ina mi mo ya wonu aye won lo ina mi mo ya wonu pe won lo ina Olorun ya wonu aye won lo ina mi mo ya wonu aye won lo loruko Jesu ina Olorun ya wonu aye won lo ina mi mo ya wonu pe won lo re kaiya ma sotoli ka yo mosheneka ha ma wule ja won mo ye iwo ni ko mo bere na won lo si school aro yi mo bere ina le won lori e gba ina mi mi mo e gba ina mi mi mo loruko Jesu e gba ina Olorun loruko Jesu e gba ina Olorun loruko Jesu e gba ina Olorun loru ina ti abi ame se sun o ya ko wonu aye mi Jesu Oluwa wa amen gbogbo emi mi mo ni bi pe laide so ranti ni nkan mo soro bi odun bi mejila be ni mo sun ni yara temi awon omo mi sun ni yara ti won kini ye kan na mi ni fresh won mo kan gbo ye ni eti mi ni laide won ti fe ji omo egbe mo ba ji ina mi mo ni jebe to ba ni ina lo to ba je mama to ni na tabi baba to ni na won a gbodo fi ogun jo me foko ji ni wa mo ba lo si yara won nipa ma de yara won mo mi mo ba ri omo ikan ninu awon mi ma se atoju orun wa ori egba mo mi le o me wo le fe gbe na lo ma jo yin foko gbe omo mi ni omo bi omo do mejo fo gbe nkan mi leso omo ye kan ji ni bo ni kilo de o lo nlala ni mo mi awon kan fe mo na wo ni owo omo temi na nipa temi emi ya yin o sun arugo ojo ina emi mi ma benu mi kini ye na mi fai mole o ni lai do ni won ti mo ni won ti n gbo ah ma wo won je omo mi gbe lo mo kan lo yara won ni to ba ni ina ko se to ma de bi omo e sugbon gba to ba ni na to gbe bo ti sun ina lo ti sun elemi ti sun o ti sun na ni ye o se sun abi ami e sun ina ni ko wa ri e ri omo ti won firi omo bonu ogun tan o ni mo o si lo je ya
o si lo je iya ebere ina emi mimo oluwo ya so mi dina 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 ina mo ya wonu aye mi ina olorun o ya wonu aye mi ina mo ya wonu aye mi oluwo ya ina ni mo pe oluwa so mi dina ina to sabi amo ina to sabi amo ina to sabi amo oluwo ya so mi dina ina to sabi amo oluwo ya so mi dina ina to sabi amo jesus oluwa wa amen wa tun gbadua ni odun kan iyadikinesi kan agba ni ninu ojo olorun ke se ranse olorun o sugbon agba dikinesi oye ye yawo lo gban so si to ni nanu oye ye ye ni eri mama so ma ti wo ba jojo ni so si odo mi ani o ba ti ni onu mo ko mo teni so odo mi o pe kin to ro le ororo le olori won ma mi ma le to ro le olori ma ti ri wi pe ina ko si nanu ore won ti ma mi mo ti mo so yi ma tutu so an to ba mo to ba ni online won le jeri sin eri ma mama so fun ba ba ti ni nanu ori pepe na ni mo ti ni abo le pada ni je ni ko ko ba ni ajo ete mi o si so ko ni nanu mama diki yen lo diki nese lo aba bi lodun na to ba mu omo re le yi lati school ni aba bu ekun mo ni ki lode neba ni pe omo kan suku ni to omo won tin feyin lati bi onu bi merin marun seyin ni isin lohun ato mo won tin jobo nipa ti sese wo first year won ti wa setan ni isin yi ni omo benrin kan lo sa lo yon lo sa gba ni omo won ni isin sala lari yo omo ati omo n ba poruko jesus olo ayin pe looto pe aje ni yo omo ye pe o fe bo me igbele oko ni pe aje ni looto ko fun ko fe bo mo re pe omo e ti lo so fun pe omo kunrin ye wu pe ye de so wi pe won gba se ti mo to ko fe ma mo lori oke ma ni e wa na ya o ye wele jesus te lo mo ni dikiness la won pe se po wa won o se yeyan sa won ah mo ni tin ti bayin abi amo kan o gba oko lowo omo ti yin eyin wa sese wa soko ka o mo pe yin o ni nanu nu be ba ni nanu ni eyin le wa tete lo re sese wa ba mi opo gun ni oyo lo mo kuna ni oyo mo pe woli si gba to da na ni pe lo mi ra yan yo pe woli e ri pe lo mi ri eyin kini kilo adi lasan yo pe woli ngba to ni nanu mo ni ya mo ni mi o ni bayi lori oke mo ni mo ti fe mu lori oke tele pe abo oko mo ni mi ra mi mo ni mi la mi la ko ti mo fe waste ha mo ma adua ki lode sa won se yin ni e gba wesha nu awon ko si bi ta fe sa si ko si bi ta fe sa lo mo ni ejo na bi e ma bere na e ma bere agbara olodun to sabi amo mo leyin ya mo ni ta ba ti bere agbara tan o ya ejo lo mo fo rira yin bi ya bi beyin o ba fo beyin o ba fe mi aje fo eyin na fe fe mi mo fo mo ni nte fi ni mo ni mi bayi lori oke ya ba ni ha kin se ba lo to ni mo ni ale lo mo ni se ayan si mo mi ti ma ti ni se mo ni lo mo ni se ah mo ni kan de an kan ni e ti mama mi mami ala mo lo wu e je te wa bere na mi mo ni ya ba bere oluwa dana si un gba igba gba ka si beta mo la tun ni so la e tun mo bo mo ja le ya to de to do omo sa nsun kun si ye lorun ni pe oko odun merin se ya ni ya ba be oluwa ina to sabi amo mo ye lo mo bere ina mi mo to sabi amo o ye lo mo bere fun nipa ya bere bi ose meji mo ni a so ko ya en to fe gbo iya to fe gbo ko fo mo mi oluwo ya o ite to ba wu e pe kinanu yin o se fun nto ba wu yo ye mo gba ya na ba to bere nigba ti o pe oju osu kan ti o pe oju osu kan ti o pe oju osu kan se ri iya ti o fe gbo ko fomo ato mo ti o to fe gbo ko loko ni le mi mo kokko da ri won ru na ami mo kokko da ide won ru no ba so pe me mo ti mi bi ti won fe en ohun o se mo ni jaye ba kokko le lo mo kunrin na ba lo be lojo na wi pe a e mo se ni kankan ko da si bayi bi yo omo benin bo se hemunu lo ba ni jojo iya hun lohun bu o ke se ya re ko da ti ya ti gan ba koja yi e lojo waju ohun o bu o eh ta ma kunrin so pe eh se nti won fe leleyi ba ni won se da bo se ya pada sodo e ti ma kunle fun ya re ti ti mo nu ile won bo se ya pada benu nigba ti aye na ni nanu opolopo elomi lo nbi mo ko ni ile mi mo ti o fi sabi amo won a ma dan mo ye la mo lowo won a ma da la mo lowo bere ile mi mi mo to sabi amo oluwa ina ti ni ese ya awon omo mi da loru ojo ye ti o ba se mi mo nu mi nso da go mefa na ni lo mo wa ji leyin bi e de wo ti ba sese fun kan sinu aye eyan e mo pe agbe ni o le je yin odun kan ni kan yo to je jade o le de o le je yin odun marun sugbon nkan ye na mi pa san ni fai e mi ma ni je be pe won tin gbo me lo okan dide ni npa ma de ru mo don ba mo kan bo won se lati oju oro okan ale omo mi mo nle mo ba gbo omo ye lese mo ba polu oluwa won aye gbodo gukun gbodo po omo lo mi ogun ko e gbo omo mi le eyin wo lowo yin bembe it was around after 1 o'clock oru la ko ti ti wa ninu egbe yo se jomo mi le fun mi niye omo ni ku ri pon kan na fe mo nlo pe mo se wa gbe mu wa tajilo wa ri pe owo mi lo wa mo ni ele bo se jo keji bayi mo to ti keru odori oke won eyin wo
Olorun Olorun mi so wipe ma fo mo sise ranse. E pari wo gbogbo abi amo ton wo mi. Oluwa ine mi mi moda to sabi amo. O kan bi mo ni oni nanu to se. Ina to sabi amo da. Oluwa ke se keyan lati ko bi mo na pe labi amo. Awon ti an pe labi amo la won ti an duro ti omode gorita se yori ta ma won oni diwo. Le fi bi awon tan se lo gbegbe aje tan lo gbe tan lo gbegbe okunkun. Won wa lo so won di dakuda. Sugbon an te ba lo gbaru ye won eduro je nje omo ye. Se ba lo gbaru ye omo ye tun ma pada ku loju won. Sugbon to ba ni emi mimo ninu wa de sin omo doke tete. Wa sin omo doke. Awon ye le mo lo nje. Awon ye le mo ni nkan kan sugbon ina nu won. A ba won sin omo di oke. Erin Oluwa da ina sinu mi. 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 Eyin ba Baba na egba ina Olorun. Ile mi mo ni je keyan je nje omo. Awon ka fe keyan sise lori omo. Beyin o ba ni nemi mi mo nu. Akoko ye lawon esan buruku ko wa mo je jade. Tori won ti gba esan ye sinu aye e. Wi pe e file e je omo to won so. Akoko ti o je nje. Wi si awon ora fun. Akoko ti o je nje. Ori bed won ti mo de papasi mo ndi ki se mi e loruko Jesu. Ki se kin re loruko Jesu. Ki se kin mi loruko Jesu. Idire wa lo fi ina da iru won pada fun nisin mo fe wonu adua. Tori mo fe kokoko wa hamd. Ori ti jagunjagun ba lo soju ogun soja iwo na ma ba se mo mura mo so pe oya so mi dina Jesu Oluwa wa gbogbo eyin te wa ni online pelu mi egbo egba ina Olorun loruko Jesu oro Olorun ti mo ka lo so be o ni wipo won o fi emi mimo ati ina baptist yin loruko Jesu niyin ni mo duo bi woli Olorun bi ere to ti ri ese na Oluwadare gbogbo eyin ti e wa ti e gbagbo ti e n gbadu ati tara ni bi te wa ni gbogbo agbaye emi ori yin sugben olodumare ri yin oya egba ina olorun loruko jesu oya egba ina emi mi ma oya egba ina emi mi ma oya egba ina emi mi ma ina to rin ajo aye ina to sase yori ina to se abiamo ina to se oga le ise loruko jesu oya egba ina to dari oya egba loruko jesu oya egba loruko jesu oya egba loruko jesu oya olorun so wi pe mo se Olo ti ori oke sokale o ni oju ri o se wo nitori ese na Olodumare to ba ri be loru oni mo bere fun ese na Olodumare fun gbogbo eyi ti e wa lo like pelu mi nitori pe a ko wi pe oruko Oluwa ina ti jo ni ran ni a ko wi pe oro re ina ni a ko wi pe oro ina saju oju awon otarun ina to ma ju awon otayin ran lona lati oju orun yin lati oju alaye oye egba ina Olodumare loruko Jesu oye egba ina Olodumare loruko Jesu ya dina iwo te ma pe kin re sere ya oya gba ina oya gba ina oya gba ina oya di ina oya gba ina ile omo re ko di ina Jesu Oluwa wa amen oya wa fe lo gbadua o ti di ina bayi awon ogun ti an ti pin sinu aye re ye oya wa mo pe ya ina bayi ni se lo fe lo si oya ta ni ota ti mo trace mi wa loju orun ta ni mo gba se lati mo kun ti wa mo jise fun mi ta le ni na oya ina ati ara ko san pa o eri ti eri pe teyan ba lo awon ogun kan ti bo ti se yin ogun awon ogun vitamins gan a to araja pe na ni to ba mo to ba ti fili na nibi to wa o wa ri pe mo ti se egun ni sere aro la wa nibi bayi otutu mu mo tun sifanu adua pe o fe gba na ke sadua in the Oluwa so eh nibo ogbo iri e gbodo awon yan gba mi won kin lo iwoju mi wa ni mo mi wa ni poju yi dabi oju okunrin won ni wi pe yo ti ke ba le mi na ko o le ro o le renju mi ko le ri eyin ju mi ko white laye eri nta mo de bere gbe aye be ju mi white dada o le oju mi an gogo gba o le ma ni mi o le ju on to ni lo ni eleji gbo ina yo ya gbadura eyin wo ni okokun lo loju ala mi eru danu ina ni mo pe toro ti ni riri na ina ni korun yin da gbogbo eyin owo te wa ba mi eyin te wa njise ogun fun mi nile baba mi nile ya mi nile oko mi eyin emi te njise ogun fun mi ni ilu ti mo wa aje nbe nlu to wa iwo ni ko gbadura o ya ina korun yin da oya inu olorun ya korun yin dan ina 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 korun yin dan Jesu Oluwa wa amen egbe eni mo wa nu adura to mi to gbona kan na join e pari wo oruko Jesu enikan pe mi ke se lo eyin te mo wa online o oro je to won so e ti pe to bi odun mefa o pe mi lati ilu te wa ye
mo se gbadura oruko Jesu dino te gboro mo gbadura dino yin te ba nkore nilu ye eje mo pere mi mo pe keke to kore ore te jo mo woso e mo ya gele oni mama mo wa gbadura de bi kan mo wa so message kan fun o wa o se olu fe so asiri kan fun mo ni mo gbo oni ki ohun oni gba to n fe rinrin ajo oni ya won so ko n fe bere nkan lo won fe to ro nkan lowo ohun mo ni e so ma mo ni kini kan te na oni mama won lo di igun kan mo ni ilu awon oni mama won wa so pe ko won ojo bo n se n lo yi awon bo lo won o ri se lohun o sugbo ohun fe ki ohun o gba nkan awon agba ko mo gbe lo so won oni kini nkan awon agba iye wa laye tan lo so pe to ba wa gba se ohun o ri se se won olorun a ko si wahala wi pe ko won o gba olorun wa oni awon sa gbe o gbe ye fun ogba o lo sorilede mo fo oruko borilede ye lasi o lo sorilede bi ti si an fe ko lo oni gba to wa de luye oni easily lo mo ri ya to wa fe ri ya olohun o ri lo ni duro bayi laro ogiri a de go so a de lo oni goya na wa so fo wi pe n to n gba yi o nkan meji la won tori e gbe fun o awon kan wa to je wi pe awon fe ko ba won pin fun be kan na wa kan fe ke gbe yo wa nilu to wa yi pe egbe ta won yi ko si nilu lo to wa yi ba won pe won kan wa nu egbe o lo se fe gbe o se afẹ re to ba mi ni e ma bara yin ra ko e ma si gbo e ma bara yin ra ko dada o kan so ko afẹ se nkan pe ako awon to fun o fun then eran to fe lo eran bayi wo ni ko si obe bayi fun lara re obe to ba ti se fun ara re gbo ta ba ti le je nibe gbe sara pati to wo obe to fe lo ko pe gbogbo pata o si obe ye gbogbo pata no lu re pe sugbon ti mo fe so ile se mo pe ko ri awon meji kan pe ti a de je nu obe ye ibi ti mo lo ni ye ko ri awon meji kan pe o wa ni pe kin wa ni o ni di to won se ri won pe o ni ki se pe won je won o je ran ye o ni sugbon gba ta je ran ye ta won lo wo wi pe ki awon o raye mu won o ni gbogbo gbiyanju awon o ni pe ta ba ti sumo won o ni iti nambu ni iti nambu o ni enikan wa ninu en to je omo egbe mama won wi pe ngba ti je ran won ti daran lati le jẹran ohun o se o ni bi eni yesu ti fe se to wa bi se ma wa o ni eni ye de ku lojo ye nigeria o ni ejo ye le ni ye lori ye na pe wi pe ah awon ti an je ke awon ta je kini ye won odo won o se de o pe ya won so fun pe so mo pe awon mo se awon ye ti ku pin pin de ku mi ni ko ma lo party sugbon ni ina ninu elomi ko ni nkan kan bi se fowo eleje bi o mo fowo eleje n party bi se fowo eleje bi o mo fowo eleje ba ti ba so fun de o ti kowo si o ti ge fe refe o ti gbe gele ko bere pe ko ya si mi mo ko pe oru owo wo ni nbe lara aso eri eji agbadu eji aso fun olorun eyin wo ni won gbe lo gbe gba se ninu opopo te pe pin me ina ti ara ko so pa yin o ti gba ina ya wa lo ina to gba ye ina ti ara olodumare gbogbo eyin te n pe ipe mi fun ogun eyin te n pe ipe awon omo mi fun ogun eyin te n pe ipe ise mi fun ogun ina ti ara o ya ko so pa yin ina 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 ti ara olodumare loruko Jesu o ya ko pa yin danu ina ko pa yin danu ina ni gbogbo ota ta leni to mori kimi olu aso fun mi wipe enikan mori ki enikan daada to de mo ri pe won ki ohun pe na fi mu pe ewo nu ogun ta leni to mori ki ya mi ta leni to mu oko ya mi loruko Jesu ina o ya ko so pa yin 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 ina o ya ko so ara ti ina o ya ko run yin danu o ye erun danu Jesu oluwa wa amen wo nti wo ife adura ti mi fo ye kayan gbadun ganjo oni ko mo ni ki worun danu tori pe ona o mo wi pe awon ton ma jise ti gbodo yin wa ti debe bayi won a ti pari emoju won be mi se pari adura mojumo awon ya ti fo wa won a ti don bebi enu ona eni kokan ton ti fe jise ogun wa pariwo eyin wo le wa jise ogun ninu ile mi eri laarin ago ogbonjo ye ton ba ti pari e wa lo ti pada so ogbo te o gbo eri yeri ni tani wipe won fe se ipade agbaye won wa ni wipe kini kile yin mo go lo won ni ewe la fi mo se aeroplane ti awon o go lo si gbogbo orile ede ton ba fe de ewe pe ti irawe ti ategun ba ti gbe bayi awon lo bi ta won lo niye awon elu aeroplane ti won a de lo loju ese won a de pada loju ese be ni e pariwo oruko Jesu gbogbo eyin emi te to ti trust mi wa logan jo mi lati wa to fi ogun be ipe mi wo loni loruko Jesu o ya ina lo ko run yin da ina o ya ko run yin da ina o ya ko run yin da ina lo o ya ko run yin
ẹyin ẹmi wo le dúró lé bàbá mi ẹyin ẹmi wo le dúró lé ìyá mi ẹyin ẹmi wo le dúró lé àná ẹyin ẹmi wo le dúró lé ọkọ láàrin ọrẹ ẹyin ẹmi wo le dúró wà nínú ìlú tí mo wà yìí tẹ lu ẹmí kẹmí tẹ ń gba ṣẹ jẹ iná o iná ọlọrun ni mo pè pariwo orúkọ jésù pe iná ẹmí mímọ ní ìgbà méje pe iná ẹmí mímọ o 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 ya kó orun yín dáadáa ma ilé kàyà ma sótó ní kàá iná ya kó orun yín dànù lórúkọ jésù iná ya kó orun yín dànù torí pé akọ́pẹ́ olúwa rán iná ṣáájú ojú àwọn ọ̀tàkùn ẹ̀yin ẹ̀mí wo ni nílé bàbá tẹ̀ ń jíṣẹ́ ogún fún mi ẹ ogun ẹ̀jẹ̀ wo ní jà mí iná ya kó orun yín dànù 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 lórúkọ jésù oyè ẹrun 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 dànù lórúkọ jésù jésù olúwa wa amẹ a tún lọ gbàdúrà ọmọ mi ọkùnrin ó dé láti school bí ọ̀sẹ̀ mẹ́ta tó wà ní ohu bó ṣe ń bọ̀ ń wá bá gbẹ́rù ẹ̀ sí sálẹ̀ mo ní kí ló dé kó gbẹ́rù sálẹ̀ òjò fún ọjọ́ wọn gbé gòkè lọ òjò fún ọ ní mọ́mí ò ní ẹ̀mọ́jẹ̀ wọn gbẹ́rù gòkè mo ní kí ló dé ó ní ìdún ti kún school àwọn o ó ní ìdún wà ń school àwọn o ó ní wípé ìdún pọ̀ gan ó ní ẹjẹ́ kó wàá gbé kasalẹ̀ kó òun fọṣọ òun kàn dé ẹ̀fúlìtì kẹ́hàn ṣe ẹ̀fúlìtì mo ló kẹ́ mo ní gbé sálẹ̀ mọ̀lẹ́ mi ìdún o ẹ̀jẹ̀ mélòó ní bẹ́ lára mi ó bá gbẹ́rù kasalẹ̀ ẹ mọ́ sún o mo mọ̀ kan tí mo fẹ́ sún lò ń bẹ́ o ó gbẹ́rù kasalẹ̀ láti bí ọ̀sẹ̀ méjì ó ń fọṣọ ẹ̀díẹ̀ díẹ̀ ó ń mú gòkè ó ń fọṣọ ẹ̀díẹ̀ díẹ̀ ó ń mú gòkè ó wá tó bí ìjẹrin sí ìjàrùn mo kàn wà létí bẹ́ẹ̀dì mi ń bá rí nǹkan tí ń rìn èmi ò dẹ̀ dáàmà àtàyàn àti gbogbo ẹ̀ mo bára mú bá wa mú báwọn tó wà sálẹ̀ tán ṣe pé àná church ẹ dákun ẹyin wo lẹ dá ìdún mọ àwọn ìdún àwọn dáàmọ nǹkan kan bá fẹ wọn kéré wọn ní ìdún mo ní orí mi ò ìdún kẹ ẹ aṣọ gbọdọ wà ní yàrá mi ìdún ọgbọdọ kò sí tí ìdún bá fi lọ yé bẹ wọn ní ìdún ọgbọdọ wà yàrá mi ẹyin náà pé bá sọ ti pọ tó bí mo ṣe lọ gbé àti fúlìtì o àti wọn ní kí náà fi pa wo tán fi pa mo bá ń dà sí gbogbo yàrá mo olúwa wa sọ pé láìdé mo fẹ́ pòwe fún ọ ni mo ní yẹsà ó ní ṣe mo mọ̀ wípé bí ọ̀pọ̀lọpọ̀ ṣe é gba àlejò ogun nìyẹn tíntìn rẹ̀ báyìí ẹlòmíì ìdílé tó o bá gbàlejò ọ̀rọ̀ gbàdúrà níbi tí ní koríta tí mo dé tó o bá ń retí àlejò gbàdúrà ní koríta tí mo dé pé àlejò ni ọmọ wẹ́lòmíì torí gbogbo kan lọ́lọ́ fi máa pòwe fún wòlíì pé bí ẹlòmíì ṣe máa gbàbọ̀dì ogun nìyẹn wípé kí n wo bi tọ́mọ yẹn ti ń kó bọ̀ kí n wo tíntín yẹn tó wọlé pé tí ìbà tètè pa bá yẹ wípé kí n wo bí ó ṣe gba gbogbo inú ilé èyí náà dẹ̀ mọ̀ bí ìdún ṣe máa ràn pé kí n fi gbàdúrà ni pé kí n lè bá a gbàdúrà kóun fẹ́ fi pòwe fún mi ni ẹ̀rí ẹ jẹ́ lọ gbàdúrà ìdílé tó fi gbọ́dọ̀ gbàdúrà ogun tíntín bá yẹ mí ogun ẹyin ogun lára ẹlòmíì lọ́wọ́ inú ilé òun lọ́wọ́ di tọ́ wá tóbi tẹlòmíì wá ń jà lógun ẹ pariwo níbi tẹ ẹ wà ṣùgbọ́n nígbà tí mo gbé tí ọ̀pátá fílítì ẹ̀ láti jọ yàrá ẹyọ kan mọ́ ọmọ yẹn sọ fún mi ó ní ṣègbọ́n sọ fún yín pé ìdúnkùn sùkúl àwọn kò dẹ̀ gbẹ́dùn wá lérí ọlẹ́nìkan ló ṣẹ̀ṣẹ̀ kò dé ẹnìkan ní kó gún wọnú ilé ẹ̀rí ó lè jálejò tó ọgbà mo fẹ́ kó gbàdúrà olúwa kí wá nìkan tó fẹ́ fi fílítì ẹ̀ òun náà ni iná ẹ̀mí mímọ́ inú ayé rẹ iná ẹ̀mí mímọ́ inú ayé rẹ ló lò tó fi máa fílítì gbogbo ẹ̀ dànù ẹ̀rí sọ fún ọlọ́run ní òru òní ẹ̀yin ogun wo bóyá o ti gbàlejò sí lérí tó ti lọ ẹni tó fi ilẹ̀nu nínú ilé rẹ ńkọ tó ní tí wọ́n ń bá yí ẹ̀rí bóyá lójú oorunsì lálejò ti wá ẹ̀rí ó ní wípé yóò pa àwọn ẹ̀mí àlejò bóyá ojú oorun ló ti wá tó dírọ̀pù tí ó dírọ̀pù ó yá wá fílítì ẹ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́ báyìí fílítì ẹ̀ pẹ̀lú náà ẹ̀mí mímọ́ báyìí fílítì ẹ̀ pẹ̀lú náà ẹ̀mí mímọ́ báyìí pé olúwa olúwa ó yá gbogbo ogun tó wà nínú ilé mi ti ń jà mí yálẹ̀ nìkan ló ti wá kí mi rí òun ló kógun wọnú ilé ni yálẹ̀ nìkan ló ti wọnú ìdílé mi rí ni tó ń fogun ja ayé mi ni ó yá iná mi ó yá máa rún níbi tó wà iná mi ó yá máa rún níbi tó wà iná mi ó yá máa rún níbi tó wà sọ̀rọ̀ pé ó ti gba iná mi mọ́ ó yá máa sọ pé ó yá kó máa rún dànù lórúkọ jésù yá kó máa rún dànù lórúkọ jésù yá kó máa rún dànù iná mi ó yá máa rún dànù lórúkọ jésù yá máa rún dànù olúwa ó yá máa finá rún dànù lórúkọ jésù ó yá olúwa máa finá rún dànù iná ni kò fi máa rún dànù lórúkọ jésù ló máa finá rún dànù lórúkọ jésù ló máa finá rún dànù lórúkọ jésù ló máa finá rún dànù
loruko Jesu Olua ma fi nanro danu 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 loruko Jesu gbogbo ogun to wa ninu aye mi ogun to wa ninu ile mi alejo mogba gbogbo ogun wole ni ina Olorun yaro kile oto ma o alejo to gbogbo ogun wonu odile mi ina Olorun yaro danu tori o to je ki lo ni pe Oluwa so fun mi pe awon kan gba alejo sinu ile bi alejo ye ogun to tele lati ile olo drop ogun sinu ile won Oluwa ti so fun mi pe awon alejo kan gan ti e ti jade kuro e ti le won jade sugbon ogun pe ogba ile ye ko ti jade nu odile yin e ma to ya nbo lo wa ina ni ko le jade ma ile kaya ma sotoli ka habi ma ko lo ya fi narun danu ina mi won ya gbogbo ogun to sapamo sinu ile mi ogun to sapamo sinu aye oko mi ogun to sapamo sinu aye omo mi oye oluwo ya fi narun danu gbogbo owo ogun lara mi ina olohun ya ma jo danu ogun alakalo ya ina olohun ma jo danu ogun ojoju orun ina olohun ma jo danu ogun balopo oju orun ina olohun ma jo danu loruko Jesu ina olohun ma jo danu loruko Jesu ina olohun ma jo danu loruko Jesu ina olohun ya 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 ma jo danu loruko Jesu Olorun ya ma jo danu loruko Jesu bi bole sapamo si ina ni mo si bo gbogbo ikadara ati ayanmo mi mo tina boju orun mi mo tina boju ala mi mo tina mi mo bo ile ise mi mo tina mi mo bo aye awon omo mi mo tina mi mo bo aye oko mi mo tina mi mo bo aye aya mi o ya gbogbo obi ti ogun sapamo si o ya emi mo ya mo ti jade ina Olorun o ya mo ti jade ina Olorun o ya mo ti jade ina Olorun o ya mo ti jade loruko Jesu ina Olorun ya mo ti jade loruko Jesu ina Olorun ya mo ti jade loruko Jesu ina Olorun ya mo ti jade o ni fire to fire na o fi se fire to fire ni mo fi se ogun taaye tori mi da etutu taaye tori mi gbe sigidi taaye tori mi ran mi nise fire to fire ni ko fi se oya ina ni ko run danu ina emi mo ya ko run danu ina ni ko run danu loruko Jesu Oluwa so fun mi pe enikan wa ni olai pelu mi Oluwa ni mo lalari eru dada igba mi o le ri pe o koja laarin eru igba mi o le ri pe awon eru ye nja awon je igba mi o le ri pe o wa lona bi ti eru wa ki ani ye ko pe mi nibi ti eyan ba ti ri eru ifowo sowo pa awon agbara okunkun ni awon okunkun ti an fi owo sowo papo ni Oluwa le ri ye mo lalari eru dada eru eru answer bi ti na pe ni eru so na ni eru e ma ko luwo ya ina ni ko fi run danu ina ni ko fi run danu eme mimo o ya lo ina gbogbo awon owo gbogbo awon ofa loju orun loju ala eyin ofa okokun eyin ofa aye eyin ofa je eyin ofa nu onje eyin ofa nu omi eyin ofa lore kaiba eyin ofa ibi balopo ina o ya korun yin danu ina o ya korun yin danu ina mo ya korun yin danu loruko Jesu mo ti be se tan sa ina o ya korun yin danu loruko Jesu ina o ya korun yin danu loruko Jesu ina o ya korun yin danu lo so fun ko mo ti se tan ina o ya korun yin danu loruko Jesu ina o ya korun yin danu o ya ina ya ina Jesu Oluwa wa amen wa gbadua Oluwa dana sinu ile mi ni lo na Oluwa da ina sibe ina mo ya mo jo nu ile mi ina mo ya mo jo yara mi mo jo mo jo ina mo jo ina mo jo ina ma jo laye mi ina mi mi mo ina ma jo ina ma jo ina ma jo laye mi ina mi mi mo ina ya ma jo re maike ye mo sotoli kayaba emi tan pe woli de mai ke ye bi le to bi ha Oluwa so fun mi pe oko ati yawo kan won woju Oluwa fun omo ejo n gbadu ati mo gba ilowo lowo ni te ejo n gba pelu itara Oluwa wi pe bi e ba ti pari adua yi ti mo pari ti te gbo ti mo stop kini yi the next thing ni wipe ke ejo lo sun papo Oluwa wi pe ohun ma ti leyin ni waju eni ti mo duro Oluwa ni bi e ma pe kokon ko pe o rewo adua ta gba yi Oluwa loto ko ati yawo ni Oluwa ni te ba ti ti mo so pe o dabo ti mo pa ti e yi egbe pada Oluwa ni ejo lo sun papo e lo ni ajo sepo Oluwa so fun mi wipe ohun ma ti leyin eni lera lera be Oluwa le ma yi ohun logo e pariwo oruko Jesu mi osere e kede emi mo tele Oluwa da ina sinu aye mi gbogbo awon emi ti won ta ti won ra awon emi ti won ta ninu ise mi
awon emi awon agbara to de mi lowo eri oluwa so fun pe won di okun ni fi di awon kan eri o ka ko pe okun ja awayo bi ina ba di okun aja ko si bi okun ye bo se tiki to bi ina ba ti gbe enu le bayi aja danu ni e mo pe o ya ina ja o de tan fi de mi moju kan na okun tan fi so aye mi moju kan na okun tan fi so aye omo mi moju kan na okun tan fi so oko mi moju kan na to je ko ma se wa ti o temi lorun ina ni ko fi ja oluwa fi ina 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 ja oluwa ore kai bomo kai yeye so to bia ina ni ko fi jare ma so to bia ina ni ko lu oluwa ina ni ko lu emi mi mo ina ni ko lu o fa aye lara mi mo ko luwa fi na ti jade o fa okun lara mi luwa fi na ti jade ofa ti mo ti gbe sara kin to ko Nigeria ofa ti an toju orun sinu ara ina sinu aye mi nigba ti mo di orilede ina ni ko fi ti jade oluwa ya fi na ran jade oluwa fi na ran jade akopo oluwa ran ina saju oluwa kili oni o to mo ni ina o ya ran jade lo mi nu o mi nu eje oluwa fi na ran jade re paisen telika ha oluwa fi na ran jade e lo fi owo bu omi mu gbogbo bi se ba wa e lo bu omi kia kia e lo fi owo bu omi momo ina ni ko fi ran jade mo se se bi ha oluwa fi na ran jade omi te bu ye o ya ko ma di na emi mo ma so di na n to so leti mi ni ko so di na owo ina ko wonu omi ye lo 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 gbogbo ami to wa lara re ko ji orise gidi ami to wa lara re ati ji ati mu to wa dona fun ni ile ajeji ati da nkan re se dona fun ile ajeji owo ogun ye kina ojo mo lu ase bi woli kina ojo owo ogun ye mo ni kina ko jo loruko jesu kina ko jo owo ogun ye mo ni kina ko jo o wa ni ile ajeji ogun tun ja isede o ya ina olohun ya ko da pada ina mo ya ko da pada o ya ko da pada orun to survive o ya dina o ya ko lo ni ina isegun ina mo ko fun oni isegun ina mo ya ko fun oni isegun omi te gbe soro yo ya kina wo be ina mo ya ko wonu e lo eyin te mu emu eyin te lo da mo mi we lo da mo mi we yin la roke to lo bi se loruko jesu gbogbo ami korira gbogbo ami atako ami ti o ji ori gbega ami to gba sogun wo bo ba tin lo mi ye o ya kina ko boda e wo ina lo mo gba aso lara ewure ina mi mo ya ko gba sogun lara re loruko jesu ni ko gba sogun lara re iwo ti fe ta oko re ni ofa iku kodo yo to pari ina mi mo ju ofa iku ye o lara oko re ina mi mo ju ofa iku ye loruko jesu ni mo ju ofa iku ye gbogbo eyin te lala ri oku ma se teli kayabi le roto bi ka ha e pe mi gbogbo oko yin e kan na ma ko fun ise ti mo fe se tori idele ma papo sise ye fun yin ni to ba ti lala ri oku ri ko message mi to pe enikan ti wa kuri ninu ile yin tabo ra un ba ba re ni beria grandi e message mi lori phone ma papo se ise ye lekan na ma ti list oruko gbogbo yin ma ko ma ma ko lati sin titi wa go 12 ti ma ti ko jade tan to ba di ojo ti mo fe sise ye ta fi ma se ma so fun yin but a rorun tori pe mo ma ko papo se fun gbogbo yin ni loruko jesu gbogbo eda to fi aso funfun tolo re loju ala aso ku ni loruko jesu ina ko gbe beni o le ri ko ranso funfun fun alara re to wo o le ri wi pe angel wo so funfun o wa bo o yato sugbon to ba ti ri pe eyan dudu to mo o wa gbe aso funfun fun loju ala kun fadua o fa iku ni mo wi pelu ase ati majemu ko ni oruko jesu o ya gba ina olodumare o ya di ina olodumare o ya di ina olorun ma ilekeye mo so to li kayaba ina olorun o wonu aye re o ya gba ina olodumare o ya di ina olodumare o ya di ina olodumare lati akoko ilo ipin re ko gba ina olorun isega re ko gba ina olorun aye re ko gba ina olorun alejo ajeji to de sinu ile re mo fliti emi mi mo sinu ile re loruko jesu alejo ajeji to de sinu ibujoko re to de sinu idile re to de sinu agbo ara re aisan to nse ya lejo ajeji ni o ya ki ne mi mo ko ti jade aimi o mo ye test tan doctor aye ti se fun o ti won ori nkan ti nse o sugbon mo pe ina sinu agbo ara re ko la agbo ara re ju koja iwo to o le dide ni ibujoko kan ye taye ti do ojoko nipa aisan ye ni oru oni to ba ti fi egbe lele orun ti wa sun leyin isoru to se lowo e o ya lo ni isegun
ma ile mosoto ni kaha oluwa lo so fun mi wipe lo ma se isoru fun awon ara america ti canada to ba je pe ohun oluwa ni ti ki se pe mo da wa iye ni pe gbodo ni isegun loruko jesus ina olorun ko fun o ni isegun oluwa kini o ni ina ni ki mo pe ki won o pe ina emi mi ma ni o ni to le ja fun ona akoko yi ba ba ri eni keni tin peri e lowo kina ki ara o san pa ara ina ko san pa ara olodumare ko san pa ara ina ko san pa ara olodumare ko san pa egbo eyin ti oluwa ti enu mi so fun pe ke lo ni ajosepo wi pe ohun olorun o ti leyin ajosepo yin te ma ni ye ina olorun ko darapo mo gbogbo ofa ti ma je lati ago ara oko ti e je ki eyin ko di omo lagu ara ayawo ina ko run da gbogbo ofa to ti awon aran to ti di ofa tan ma yanu le ti o ma gbe eyin ti oko e ba da si olora mi ti e je ko yun du oye ki ina ko run da oh gbogbo ayewo te ti se to je wi pe doctor ayori doctor jesus loni mo pe si agu ara oya gbogbo iduwo ye ina run da ina run da ina run da ina run da lati oni lo eyin ti aye de ina ko ma jaide yen ina mi mo ko ma jaide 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 gbogbo eyin ti aye gbe ago buruku wo o ye ko ti loko won wa so di agbeti la gbegira ti an so pe oni loko ina ni mo pe o ya ko run danu gbogbo ago ti won gbe o ina ko run danu ago ti ki se ti aye ri lara re ina ko run danu ile ise ti awon kokun da wole yen ti won ni ko ni tesi waju gbogbo idawole awon kokun loru loru yi o ya ina ko run o ina ko run ile ise ki saisan sugbon bi eyan ba je olori ile ise awon kokun le ma fa isan se loni ni mo wi gbogbo ofa ti won ta iwo olori ile ise to mu ki ile ise ko fe mo jajo leyin ina jo ina mi mo run danu ina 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 run danu lati iseyi lo odi asegun rokai mozole zeleke ya odi asegun ha mo wi bi woli odi asegun loruko jesu odi asegun mo bi silent mo ni ko ba mo gbe ko yi ni odi asegun gbe ko ti on do yi odi asegun loruko jesu mo lo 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 odi asegun loruko jesu mo gba yi ese isoru e ta jo gbadura loru oni bi eni keni to ba lo to fe yoju wa bo bi pe kilo ki pe kini ina ko gbe so bi transformer to yibo ba le se ti o se fowo kan fun yan mo ti nigbati ba nkun en ba fowo kan orun yo jona guruguru ni mo wi ni oru oni bi eni keni ba je ya re iba je baba re iba jo mo ya re bo tule keni yesu mo oto to le pogo to fi ogun lo ipin e loruko jesu ina emi mo ko run danu ina emi mi mo mo ni ko run danu ina emi orun to sun bayi o ya lo lala asegun ina olorun ko ja fun o ina emi mo ko ja fun o loju orun re ina ko ja fun o ina emi mo ko ja fun o ina ko ja fun o odi asegun ogoni fun emi mi mo jesu oluwa wa amen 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 loruko jesu mo ki apa ku adua adua wo gba ah awon ti o ba ti join wa kan lo wo o wa lori won ma a ma share sori page but ori wo mi leleyi wa loruko jesu adua wo gba e lo sun nitori pe tun lo bi se lola sugbon to ba ti lala ti o tete ku ada to lala to ruwa so fun mi pe awon eyan kan ma lala alaye tete ko le ona abayo ma wa nbe loruko jesu yo dara fun wa adua wo gba ko to wa sun to ma ti pa fun eyan ikene yi to fe sun bayi pe ina olorun ni 21 times pe ina mi mimo o ina mi mimo o ya wa je security fun mi bayi mo fe sun o ya wa je security mi ko wa sun jo anti ba wa bida ko mo bo wa ri wa ri ntoju e ma ri wo na de ma ri isegun to ma ri o ma dara fun wa god bless you yoku dola ni oyin ola friday ka jo pade lori eto we eto yin eto mi o sa gangan ibi loruko jesu yo dara fun wa orun ayo o le ma sun o God bless you. Nibo na tin pa. More, more. Baba, baba, stop. Come on, baby, let's move.